ọkọkùnrin ẹ rí kílélẹ̀ yìí ìkẹjà wọn ló ṣe aṣọ yìí fún mi kílélẹ̀ yìí skizibans kílélẹ̀ ìkẹjà wọn àwọn tó mọ skizibans àwọn ló ṣe lè fún mi ó tún mọ skizibans ó mọ skizibans ó tún ṣe lè fún mi skizibans mi ò rí ọrẹ ò bá mi yọ ni. Wọ́n ṣaṣọ fún yín, wọ́n ṣaṣọ fún mi, wọ́n ṣe skizibans fún mi, wọ́n ṣe skizibans fún mi. Kí ló ṣẹlẹ̀? Ọ́n gbé sí ẹ̀bọ̀. Ààrẹ ní ká fún mi tèmi nísìnyí. Ó ní wọ́n gbé sí ẹ̀bọ̀. Ọ́n gbé máa kí fún mi ní. Ọ́n gbé máa kí fún mi ní. Ẹ kí ló bá ṣe bí so? Kí ló bá ṣe? Wà bọ́ láàrin. Ẹ máa bọ́ láàrin. Ah! Dèrè ti pa ní. Dèrè ti pa ní. Mi ìgbẹ́ Olúwa, bómi dé lé òde.